Adesina Deslin Okolomo Alhaji Musulu Ayinde Kesoya MC Olu Omo Eyan Dada ni won Egbon Dada ni won Olori Dada ni won Oje ni to nro Dada ro awon eyan Ti ba le se ju bayi lo fun won ma se ju be lo Tori Oje ni to pe to ba re ni to n bo loke Inu won ma ndu so de ma n fi gogo ko support e Ko de si gbakigba ti mo ba nkan lo si waju won re to disappoint me gbogbo ẹ ló wú mi ní orí láti lè ṣe eléyìí tí mò ń ṣe fún wọn torí tó bá rẹ tó já síwájú tó ń ro dáadáa ro àwọn èèyàn wà wọn tó ń tẹ̀lé àwọn àwọn ọmọlẹ́yìn téèyàn bá lè ṣerú eléyìí fún ó tó bẹ̀ ó ju bẹ́ẹ̀ lọ ìdí ìyẹn ni mo ṣe ń ṣe eléyìí fún wọn ọlọ́run dẹ̀ ní jẹ́ kílẹ̀ já ṣe mọ ọlọ́run ajẹ́kọ́ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé wọ́n ń ṣe eléyìí nínú ìdùnnú àtayọ̀ ìdùnnú tó péye àtayọ̀ tó péye ọlọ́run àti wàá bá mi fi jí nǹkẹ́ wọn eléyìí ta dẹ̀ ṣe àṣé pé torí ìgbọ̀kan àṣé torí ìfẹ́ ta ní sí wọn ni la ṣe ṣe léyìí ọlọ́run àwa wọ láàfẹ́ ta ní sí wọn á tari ìfẹ́ tó pọ̀ sáwà náà àá tó máa fi àdúrà yìí fi kẹ́ wọn pé kọ́lọ́run bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn ọlọ́run ti ń ṣe wọ́n lé olùtọ́mọ̀ ayò onímọ̀ wọn ọlọ́run ní gbé bá wọn àpadà síbú àpadà sígbà ọlọ́run ní jẹ́ ó bá wọn. Dr. Musiliu Musiliude Ayinde Akinsaya Badewolu wa Olu Osode of Osode bo se ma je niyan. Thank you very much. So DJ ti mo ba ti fi oruko mi because I know you are full of vibes tonight. O ti wa lara. I know you call me the come out and they look old but I don't know say na you go talk out. DJ Pretty Play Alhaji Opo said bi tu mo ma dawo re o tu eh le lo se I don't like them. Thank you Mr. DJ Pretty Pretty what you come yeah what again mo fe ki akoko yi recognize that me that we never start to mo fẹ́ fi àkókò ewu ìṣe Alhaji Musiliu FC Olú ọmọ King FC Olú ọmọ
happy birthday, long life and prosperity. Igba odun odun kan e se opolopo odun laye. Ijebu lo so be, not your regular MC, your latest landlord. Wa ti ma gbo o po leti MC ni se number 1. Ayedadewan Alaji Musiliu Akinsoya, I wish you long life and prosperity. Many more years in good health and more wealth, sir. We love you so much. Enjoy your pretty day, Papa. God got you. Gbagede agoto oro ti je lese yara adiye okoko oro ti toro mi de ogbo loro gbo ti won jijo oru nile yin imoran loro mo lomo ju ti won jijo sanle aride gbaju aride gbaju mi o tupo abi eyin mi alaye ori je bi ye ki ye mi ori je bi wo ki wo mo mi o tupo ni o na mi ara ore kan dana yan gbo omo dofia bo tu oro o ti muda ogun adele o si oro o ti muda ogun adele o tun ola agbede gbede oro ti muda o ti teni lori ikeje keke o ti muda o ti teni lori omo otarara ibadan ni le olu yo le ori baba mi ni ah mo pe alabi le ri le pe le ni ba o afase ko tun tara re ajibo Taya, taya. I know. Yeah, you have to.
èyí wà tọ́ wà tọ́ èyí wà bá bẹ́ fọ lọ́kùn èyí wà fò wà pẹ́ àmọ́ lọ́wọ́ àmọ́ lẹ́sẹ̀ àmọ́ tìmọ̀tìmọ̀ tìmọ̀tìmọ̀ lè ti mọ́rí tìmọ̀tìmọ̀ lálọ́mọ̀ọ́mọ̀ ọmú ò máa ṣẹ́ kí òrẹ́rẹ́ àyà máa kọ́ dùbẹ̀dùbẹ̀ oko ni ti kú ilẹ̀ ni tẹpa. ìbínú fò mí jẹ́bọ́ mírèsì kọ́lẹ́. Oh,
I want you to know that
Nabore ma jabo, asaya asaya jabo. Nabore ma jabo, asaya asaya jabo. Namas, taya hemu ko, taya hemu jabo. Come here, passion. Come here, no power. But you don't want to be sure, okay? Take this in my head, yeah, too. You don't want to be sure, okay? Take this in my head, yeah, too. That I can tell you, yeah. We are full of the villa, and we have to move to you. Take this in my head, yeah, too. You should be telling me about it. I don't know me, too, yeah. I'm gonna go to the hospital.
I'm the Baba Odua General of Lagos State under Ààrẹ Onakakan for Yoruba Land. Alhaji Musliu. Ààrẹ òun pẹ̀lú Ọlọ́run òní dàrú. Opo Ọlọ́run tó dì mú kò ní jábọ́ lọ́wọ́ ẹ̀. A ní àlùbáríkà torí Alhaji Ọkọlọmọ Adésínà ó ròyìn ẹ̀ gbogbo àwọn ọmọ tiẹ̀ náà wá lálùbáríkà. Gbogbo bó ṣe wù kó pẹ́ tó nílé ayé. Ìmọ̀ tá ò ní ṣe lórí ẹ̀ ọwọ́ ọ̀tá ò ní ka owó ṣe ń ṣe fún àwọn èèyàn lọ́tún lọ́sì ẹgbọ́n ọlọ́run ọwọ́ ọ̀tá ò ní ka o àríbáṣiṣẹ́ àrùn gbègbè àádẹ́ pẹ́ mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan sí o Alhaji wa Ọkọlọmọ Adésínà ó ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ dáadáa bó ṣe dúró tì yín ọlọ́run á dúró tì yín ẹ ní tẹ́ o bó ṣe máa rí nìyẹn.